Nígbà tó bá dákẹ́, ó ṣeé ṣe kí nǹkan bẹ̀rẹ̀ sí ní dojúrú. Nígbà tó bá dákẹ́, ó ṣeé ṣe kí nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú. Nígbà tó bá dákẹ́, ó ṣeé ṣe kí nǹkan má lọ bó ṣe yẹ kó lọ. Ọ̀pọ̀lọpọ̀ olórí ilé ló ti yí padà sí tí aya rẹ̀ fi fẹ́ kó tó di pé kó wọlé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé bá a ṣe ń ṣàwọn aya wa ní sọ bí ilé ayé wa ṣe ń rí gan. Ọ̀pọ̀lọpọ̀ kíyèsí wípé tá a bá ti so okùn mẹ́ ẹyẹ lọ́rùn tó le jù, ó ṣeé ṣe kẹ́yẹ òun má lè kọrin fún wa mọ́. Ẹyẹ tó rẹwà tá a mú kúrò nínú igbó tó ń fẹyín sá kéèjì ara rẹ̀, inú òjò ni ó padà sọ kẹ́yìn ayé rẹ̀ o. Owó dùn ní lówó lọ́wọ́, owó dùn ní lóko kòkó, olóko obì, owó dùn ní gbajúmọ̀, gbogbo ayé ló sì ń kan sára sí i. Ní gbogbo ìgbà tí ayé owó dùn ní ò bá ti ní nǹkan ṣe nínú ilé, a máa lọ sáàrin oko lọ wá àwọn tí ń bá ọkọ rẹ̀ ṣiṣẹ́. Nínú ọkàn ìyàwó owó dùn ní, òun gbàgbọ́ wípé kù iṣẹ́ ìní mo rí iṣẹ́ yá o. Tó bá ṣeré dàrin oko ọkọ rẹ̀, ó máa bá gbogbo ẹrú tí bọ́kọ rẹ̀ ṣiṣẹ́ báwọn ṣeré báwọn ṣàwàdà. Ó máa ń jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ìbí kan ò jù bí o bá a ṣe bẹ̀rù ìlàbí ọmọ. Ṣùgbọ́n lọ́jọ́ kan, láì fọkàn sí lówó dùn ní yọ sínú oko. Ó bá aya rẹ̀ tí ń bá àwọn ẹrú, àwọn oníṣẹ́ rẹ̀ ń bá wọn ṣàwàdà tí ń bá wọn ṣeré o. Lọ́kàn owó dùn ní, ìyàwó rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣàgbèrè ni. Ó ní bógi ó tiẹ̀ jalè àgbẹ̀ni tó yẹ. Ó ṣe jẹ́ pé nínú àwọn ìránṣẹ́ òun, àwọn tí ń ṣiṣẹ́ nínú oko òun ìní ayé òun á máa yàn lálẹ́ tí ó máa bá ṣeré pa gan. Owó dùn ní délé, kò bá yá rẹ̀ léèrè, kò béèrè pé kí ló ń ṣẹlẹ̀, kò tiẹ̀ fààyè sílẹ̀ fún kó ṣàlàyé nǹkan kan. Níṣẹ́ ló ń bínú rangbọndan sínú ara rẹ̀ láìsàn nǹkan kan jáde. Kò fẹjọ́ rẹ̀ sùn, ó kàn bẹ̀rẹ̀ sí ní yí padà nínú ìwà ni. Kò pẹ́ kó jìnnà, níṣẹ́ owó dùn ní bẹ̀rẹ̀ sí ní lọ sílẹ̀ díẹ̀díẹ̀. Oko kòkó tó jogún lọ bàbá rẹ̀ ní iná kọ́kọ́ jó. Oko obì tó fọwọ́ ara rẹ̀ gbìn, àwọn náà sèso re gidi mọ́. Ọ̀rọ̀ ń dojúmọ́ ó dùn ní lọ́wọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò tètè kíyèsí tí ń ṣe gan. Lójú tówó dùn ní, ó fọkàn sí pé ọ̀rẹ́ òun tóun bá rìn tẹ́lẹ̀ tóun bá jà lójijì ló jẹ́ kí nǹkan yí padà fóun. Ó lọ sílé onífá, wọ́n bá a wẹrí. Ó délé oníṣègùn, wọ́n ṣètùtù fún un. Ó bọ̀rìṣà lé, ó bògúngun ọjà. Síbẹ̀ kàkà kí nǹkan owó dùn ní bẹ̀rẹ̀ sí ní yàtọ̀, níṣẹ́ ló tún bẹ̀rẹ̀ dojúrú. Tí gbogbo wọn bá so nígbánígbá nínú oko tiwọn, owó dùn ní òrírí nǹkan mú kúrò lóko tiẹ̀. Tí kòkó tí wọ́n bá so lọ́gbọ̀nlọ́gbọ̀n, kòkó owó dùn ní ó tún máa rilẹ̀ sí ni o. Nígbà tó di lọ́jọ́ kan, owó dùn ní ò lè sùn, kò lè jẹ, kò lè mu mọ́. Ló bá pinnu wípé òun ó gba ìlú bàbá àyè òun lọ. Nílùú bàbá ìyá owó dùn ní tí mo sọ yìí, àgbàlagbà aláwò kan wà níbẹ̀. Afọ́jú ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n bá sọ, gbogbo èèyàn ti gbà yí pé látàgbàlá Ọlọ́run Elédùmarè ni wọ́n ti sọ. Owó dùn ní débẹ̀, ó bá Ifá ní gbólóhùn. Bàbá wojú rẹ̀ nígbà tí wọ́n da fátán. Wọ́n ní, ọmọ mi àtàtà, kí ló dé tó mú un dákẹ́ gan? Owó dùn ní wo wájú, ó wẹ̀yìn, kò mọ tí wọ́n ń sọ. Bàbá, iṣẹ́ tó dojú ni mo torí ẹ̀ wá sọ́dọ̀ yín. Yín pẹ́ nìkankan lẹ́nu mọ́, mi ì sọ pé kẹ́nikẹ́ni ó dákẹ́ o. Bàbá tún bi í léèrè lẹ́ẹ̀kejì pẹ̀lú ẹ̀rín músẹ́. Ọmọ mi, kí ló dé tó mú un dákẹ́ gan? Owó dùn ní bá ní, bàbá, làáhàn mi ní pàtà ń wí lódùfẹ́. Ìbéèrè tẹ́ ń béèrè ò yé mi, kódà mo ti wọ̀ tún mo wò sí pé bóyá lómi ilẹ̀ ń bá sọ̀rọ̀. Bàbá níwọ náà ni, ìwọ ló bá fágbó ní gbólóhùn, ìwọ ni mò ń dà béèrè mi sí. Ọmọ mi, kí ló dé tó mú aya rẹ̀ dákẹ́ gan? Dídákẹ́ obìnrin nínú ilé léwu. Àìsọ̀rọ̀ obìnrin mọ́ ti di wàhálà, òun ló fà á tí wàhálà fi dé. Ṣùgbọ́n tí fáń sọ fún mi ní ìsìn ní pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tó bá tètè wọ́nà àbáyọ sí èdè àìyedè àtìjà tí ń bẹ láàrin wa àti ìyàwó rẹ̀, ó ṣeé ṣe kí nǹkan tún burú kó tún dàrú jù báyìí lọ. Owó dùn ní gbójú sókè. Ó ní, bàbá, ṣé ẹlẹ́yẹ ni ìyàwó tí mo gbé sínú ilé ni, àbí kí ló dé tó fi jẹ́ pé òní kó wàhálà bá mi? Kí ló dé tó jẹ́ pé aya mi ò ní fi mí lọ́kàn balẹ̀? Iṣẹ́ tí mo bá ṣe làjọ ń jẹ, owó tí mo bá ṣe làjọ ń ná làjọ ń lò. Látara rẹ̀ ni mo fi ń tọ́jú àwọn ọmọ rẹ̀. Ó sì jẹ́ pé aya mi gan ni ó tún máa sàsí mi, ó sì jẹ́ pé òun ni ó máa ṣe mí. Bàbá mi kanlẹ̀, bàbá lọ́mọdé kékeré ló ń ṣe ọ́. Ohun tó bá ti fẹ́ kí ilé ayé rẹ rí, láti inú ọ̀dẹ̀dẹ̀ rẹ ni ó ti máa bẹ̀rẹ̀. Omi ojú obìnrin ò ní bọ́ sílẹ̀ pẹ̀lú ìbànújẹ́ kó má ru omi tó gbóná jáde. Tí inú ilé bá ti gbóná, tí ọ̀dẹ̀dẹ̀ bá ti dàrú, aya rẹ ni ó kọ́kọ́ bẹ̀. Tí nǹkan bá ti fọ́jú, tí ò fẹ́ lọ bó ṣe fẹ́ kó lọ mọ́, aya rẹ ni ó kọ́kọ́ fojú rẹ̀ láàrin gbòòrò. Gbogbo àṣà tó bá ti ní ká má ka yẹ ẹni kún pàtàkì,
àṣà tó fẹ́ kó bọ́ ọjọ́ iwájú wa ni. Tó o bá ti fẹ́ kí ọjọ́ iwájú rẹ dàrú, kọ́kọ́ mójútó aya tó ní lọ́ọ̀dẹ̀ gan. Behind every successful man there must be a woman. Kí ló dé tó jẹ́ pé gbogbo ọlọ́wọ́ ayé pátápátá? Dá mi lóhùn, kí ló fà á tó jẹ́ pé gbogbo èèyàn tó nípò pàtàkì gbogbo wọn ni wọ́n ń fàyà wọn lé, tí wọ́n ń gbé wọn gẹ̀gẹ̀, tí wọ́n ń gbé wọn bí ẹyin? Wàhálà tí ń bẹ lọ́nà àwọn tálíkà àtàláìní lọ́rùn. Àìtọ́jú aya ẹni lọ́ọ̀dẹ̀ ó lè ṣàkóbá fún un tó pọ̀ fún ni. Kódà ó lè ba ọjọ́ iwájú ẹni jẹ́ pátápátá tí ò ní látúnṣe mọ́. Tọ́jú aya rẹ bó ṣe ń tọ́jú ara rẹ ni. Má fọmọ rẹ ṣeré, àwọn ni ọjọ́ iwájú àti dúkìá rẹ. Ṣùgbọ́n o, pàtàkì láyé ẹni jẹ́ kó tó di pódélé ẹni. Ó ṣe ájé pé nígbà tó bá kó wa dọ́ọ̀dẹ̀ tán ni làwa ní káwọn sí pàtàkì mọ́. Ẹ̀yin bàbá mi, ẹ wojú mi kẹ́ ẹ sọ fún mi pé nígbà tẹ́ fẹ́ fi aya yín, ẹ ti bá aládéhùn pé ẹrú lẹ̀ ń bọ̀ wá fi ṣe láàrin ọ̀dẹ̀ yín. Ẹ sọ fún wípé ẹ jọ tò ètò ìgbésí ayé yín lọ́nà tí ó fi là tí ó fi lù ni. Ṣé ẹ sọ fún wọn nígbà náà wípé ẹ mú wọn kúrò lọ́dọ̀ àwọn òbí wọn láti wá fi wọ́n ṣẹrú ni? N kò yé mi bí ọkùnrin yóò ṣe lè sùn látàlẹ́ dìlẹ̀ mọ́ tó sì mọ̀ pé òun ti ba ìyàwó òun nínú jẹ́, òun ò múnú rẹ̀ dùn. Kò yé mi bí ọkùnrin yóò ṣe máa ṣayọ̀yọ̀ nínú pọ́ńbà aya rẹ̀ wí. Kò yé mi bó ṣe máa fi yangàn yí pé ìwọ ló lè ṣe tó bá wù ọ́ nínú ilé tiẹ̀. Ọ̀rẹ́ mi, ó ṣeé ṣe kó jẹ́ yí pé ogunlọ́gọ̀ òbítíbitì ọkùnrin ló kọnu sí i nígbà náà pé òun fẹ́ fi ṣaya, kó tó di pé ó yan ìwọ nìkan láàyò pé ìwọ lòun fẹ́ lo gbogbo ìgbésí ayé òun fún. Bó bá ṣe ń rántí pé ó yẹ kó òun wà lọ́dọ̀ lágbájá, tó bá sì fìyè sí pé bóyá tàbẹ̀dò bá tójú òun jù báyìí lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé aburú àtàwọn nǹkan tí ó tọ́ ni ó máa ṣẹlẹ̀ sójú ọ̀nà tiẹ̀ o. Mo tún sọ lónìí, gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀, má mú dákẹ́ nígbà tó yẹ kó sọ̀rọ̀, má mú dákẹ́ nígbà tó yẹ kó gbọ́ nímọ̀ràn, má mú dákẹ́ nígbà tó yẹ kó ṣe ojúṣe rẹ̀ fún ọ gẹ́gẹ́ bí aya. Má mú dákẹ́ o. Obìnrin ni wúrà táwọn wọ́n ń so okùn ọrọ̀ àti ọlà mọ́ nígbàdí tí wọ́n gbé wá fún wa nílé ayé o. Obìnrin ni díngí, obìnrin ni ìwúlò, obìnrin ni dùnnú, obìnrin ni gbogbo wúrà àti ohun tó dára. Tó Bashiru James Ifágbàmílà Àdìsá rèé, wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Bí ọgbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, bí làákàyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Àìkẹ́kọ̀ọ́ nímọ̀ kéwú kàwé lóye ó fi mí ṣe nǹkan tó pọ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ gbọ́n ṣáṣá bí ifá, ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ mọ oyún ìgbín tí ń bẹ nínú karahun, ẹ bá ń fi làákàyè gbé, ẹ bá ń fòye gbà á, kẹ́ ẹ bá ń fi ọgbọ́n inú yín tẹ́ ẹ sílẹ̀ síbi tó yẹ kí n tẹ́ ẹ sí gan. Ẹ̀yin mọ̀mọ́ wa, bó bá ṣe wù kó burú tó, bó ṣe wù kó dàrú tó, ẹ gbìyànjú kẹ́ máa ṣàdúrà fáwọn adé orí yín, àwọn ọkọ yín. Obìnrin tó ń ṣépè ńláńlá lórí ọkọ rẹ̀, bóyá kò rántí pé orí àwọn ọmọ òun lè pé ń lọ. Gẹ́gẹ́ bí ọ̀gá mi Gbénga Adébóyè ṣe sọ lọ́jọ́ kìíní àná, ẹ máa ṣàdúrà fáwọn ọkọ yín, àwọn adé orí yín, àwọn baálé yín ni o. Ǹjẹ́ ọkùnrin tẹ́ ẹ ṣépè fún wípé kò ní là kò ní lu, ṣó lè láǹfààní láti rán ọmọ rẹ̀ lọ sùkúù olówó ńlá tí pé ọkàn tí yín náà fi balẹ̀ tó bá dọjọ́ iwájú? Gbogbo ẹ̀yin ènìyàn mi, gbogbo èèyàn tó ń gbọ́ mi lóhùn tó ń wò mí, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́rọ̀ mi ò ní di o. Ṣùgbọ́n ẹ dákun, ẹ bá ń kíyèsí ọ̀rọ̀ mi láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ bá ń kọ síbẹ̀ yìí pé o káre tó bá ṣe pé tí mo ṣe o mọ́gbé dání. Kárí tí mo sọ kò bá mú làákàyè tó, ẹ bá ń kọ síbẹ̀ yìí pé ó kù díẹ̀ káàtó. Bashiru James Ifágbàmílà Àdìsá rèé, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo ẹ̀yin tẹ́ ní làákàyè ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Ó kù tó yẹ kí n tún wí fún yín o, ẹ ní làákàyè máa ń fi mí ṣe nǹkan. Ó dáa, mo tún padà bọ̀ láìpẹ́ yìí láṣẹ Ọlọ́run Elédùmarè, lágbára Ọlọ́run á tún ríra. Ẹ ṣé, mo dúpẹ́.